Valiant Ọlọ́lá Àkókò tẹlifíṣàn, a kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. A sì lérò wípé àlàáfíà la bá gbogbo yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ètò wa ọlọ́kan òjọ̀kan tí a ń gbé wá tí ẹ sì ń tẹ́wọ́ gbà. Lónìí lẹ́ẹ̀kan sí, a tún ti jáde lọ gẹ́gẹ́ bí ìṣe wa láti pẹ̀lú àwọn ìkànnì ilẹ̀ Àkókò. Lónìí ìlú Ìgbẹ́ Àkókò ni a wà, a sì ṣetán láti tún mú ọ̀pọ̀lọpọ̀ ìrírí wá fún wa. Nítorí ìdí èyí, gbogbo àwa tí ò bá ti subscribe sí Valiant Ọlọ́lá Àkókò, àǹfààní láti tún rí pé ẹ subscribe kẹ́ lè máa wo àwọn ètò wọ̀nyí. A gbé ètò yìí kalẹ̀ kì í ṣe fún ẹlẹ́yàmẹ̀yà tàbí elédèmèdè, ṣùgbọ́n a gbé kalẹ̀ fún ìlọsíwájú